Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ tí ẹ mú wa wà láyé, mú wa wà láàyè ohun tí ó dára. A dúpẹ́ òjò, afẹ́fẹ́, ẹ kò jẹ́ kó ṣe ọwọ́ òdì sí wa. Ògo ni fún orúkọ yín. A dúpẹ́ ẹni ọjọ́rú o. Ayọ̀, ìbùkún, oríire, àṣeyọrí yóò rú fún wa ní orúkọ Jésù. Ọ̀rọ̀ náà tí a ò sì gbọ́ lẹ́ni yóò ṣe ayé àti ọkàn ara wa ní rere. Tó ti a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Ìní ọjọ́rú ọjọ́ 7 oṣù kẹfà. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé tan ìmọ́lẹ̀ apá kejì. Tan ìmọ́lẹ̀ apá kejì. A ó mú àkọ́sórí wa nínú ìwé Jóòbù orí 41 ẹsẹ̀ 11. Ìwé Jóòbù orí 41 ẹsẹ̀ 11 tí ó kà báyìí pé bí wọ́n bá gbàgbọ́ tí wọ́n sì sìn, wọn ó lo ọjọ́ ayé wọn nínú ìrọ̀ra àti ọdún wọn nínú àfẹ́. Nígbà tí àwọn ọmọ bíbélì kíkà wá nínú ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 29. Ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 28 títí dé ẹsẹ̀ 29 tí ó kà báyìí pé ìwọ kò tí ì mọ̀, ìwọ kò tí ì gbọ́ pé Ọlọ́run ayérayé, Olúwa, ẹlẹ́dàá gbogbo ìpẹ̀kun ayé, kì í ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni àárẹ̀ kì í mú, kò sí àwárí òye rẹ̀. Ó fi agbára fún aláàárẹ̀, ó sì fi agbára kún àwọn tí kò ní ipá. Àní àárẹ̀ yóò mú àwọn ọ̀dọ́mọdé, yóò sì rẹ̀ wọ́n, àti àwọn ọ̀dọ́mọkùnrin yóò tilẹ̀ ṣubú pátápátá. Ṣùgbọ́n àwọn tí ó bá dúró de Olúwa yóò tú agbára wọn ṣe. Wọn ò fi ìyẹ́ gòkè bí idì, wọn ò sáré, kì yóò sì rẹ̀ wọ́n. Wọn yóò rìn, àárẹ̀ kì yóò sì mú wọn. Kí Olúwa bí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní ìní ọjọ́rú. Tí iná funfun bá gba inú díngí onígun mẹ́ta kọjá, ọ̀kan nínú àwọn àwọ̀ tí a máa rí ni yẹ́lò. Yẹ́lò jẹ́ àwọ̀ oòrùn. Bẹ́ẹ̀ ni ọ̀kan lára àwọn orúkọ Jésù ní ìmọ́lẹ̀ òdodo. Málákì orí 4 ẹsẹ̀ 2. Yẹ́lò tó kún fún inú ìmọ́lẹ̀ Ọlọ́run tó wà nínú rẹ̀ wà pẹ̀lú ìwòsàn. Yẹ́lò tó kún fún ìmọ́lẹ̀ Ọlọ́run tó wà nínú rẹ̀ ó wà pẹ̀lú ìwòsàn. Gẹ́gẹ́ bí yẹ́lò ṣe jẹ́ àwọ̀ oòrùn, ó tún túmọ̀ sí pé ó jẹ́ àwọ̀ tó kún fún agbára tí kò ní ìdíwọ̀n. Tí iná yìí bá ń gbé inú rẹ, wàá gbádùn irú agbára tí kò lè yé àwọn ènìyàn rárá. Èyí rí bẹ́ẹ̀ nítorí ìwé Àìsáyà orí 40 ẹsẹ̀ 29. Ó wí pé àwọn tó dúró de Olúwa a ó tú agbára wọn ṣe. Nígbà tí mo fẹ́ pé 150 ọdún, mo béèrè pé Olúwa, ṣé mo lè fẹ̀yìntì? Ó wí pé rárá o. Mo wá rò pé kí n sinmi fún odidi ọdún kan gbáko. Ohun tí mo rí ni pé iṣẹ́ 150 ọdún mi pọ̀ ju ti gbogbo ọdún tí mo ti ṣe ṣáájú lọ. Mo sì dúró pẹ̀lú ògo Ọlọ́run. Kò sí bí ó ṣe lè dàgbà tó. Agbára rẹ̀ kò ní sákì nínú agbára Jésù kò ní sákì nínú ayé rẹ ní orúkọ Jésù. Agbára rẹ kì yóò sì sákì ní orúkọ Jésù. Yẹ́lò tún jẹ́ àwọ̀ ògidì wúrà. Torí ẹ̀ ni ò ṣe fi gbọ́dọ̀ ṣeré
tí o bá sopọ̀ mọ́ ìmọ́lẹ̀ Ọlọ́run síwájú sí. Fílípì orí ìkẹrin ẹsẹ̀ ìkọkàndínlógún wípé, ṣùgbọ́n Ọlọ́run mi yóò pèsè ní kíkún fún gbogbo àìní yín gẹ́gẹ́ bí ọrọ̀ rẹ̀ nínú ògo nínú Jésù Kristi. Orin Dáfídì orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkarùn-ún fi hàn wá pé Ọlọ́run ọ̀pọ̀ ni Ọlọ́run wa o. Gbà mí gbọ́ ní tòótọ́, gbogbo ohun tó o nílò ní àlùyọ. O kàn ní láti rékọjá kúrò nínú ààlà òṣì. Ìwé Málákì orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá. Ọkùnrin kan ará Árábù kan, ó wá di onígbàgbọ́ ní orílẹ̀-èdè Mùsùlùmí. Ó sì lọ sí Ígíláńdì láti yẹra fún ìpọ́nlójú. Ó ṣiṣẹ́ adánidúró ní ilé oúnjẹ ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Gbogbo nǹkan le fún un, ṣùgbọ́n ó dìrọ̀ mọ́ ìgbàgbọ́ rẹ̀. Lọ́jọ́ kan, ó gbọ́ tí ọkùnrin olówó Árábù kan ó ń kùn sí ara rẹ̀ ní èdè Árábù. Ó bi ọkùnrin náà pé kí ló ṣẹlẹ̀ gan-an. Olówó Árábù náà wá sọ ohun tí ó ṣẹlẹ̀. Árábù náà sì wí fún pé òun fẹ́ ra ilẹ̀ láti ra àwọn ilẹ̀, ṣùgbọ́n òun ti kùnà nítorí pé òun kò lè sọ òyìnbó. Inú ọkùnrin náà dùn pé òun rí ẹni tí ó gbọ́ èdè Árábù àti òyìnbó papọ̀. Ó sanwó ojoojúmọ́ fún ọjọ́ mẹ́ta. Ó ń sanwó fún ọmọdékùnrin yìí láti ṣe ògùfọ̀ fún òun. Tí ìmọ́lẹ̀ Ọlọ́run bá ti wà nínú rẹ, wà á di àfojúsùn fún àṣeyọrí látòkè wá. Kókó ọ̀rọ̀: gbígbé ìmọ́lẹ̀ Ọlọ́run sínú rẹ túmọ̀ sí gbígbé àṣeyọrí látòkè wá sí inú rẹ. Gbígbé ìmọ́lẹ̀ Ọlọ́run sínú rẹ ó túmọ̀ sí gbígbé àṣeyọrí àtòkè wá sínú rẹ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò sì yọ̀ǹda àṣeyọrí àtòkè wá sínú ayé wa lórúkọ Jésù. Mọ̀ọ́démọ̀ọ́gẹ̀ ìpéǹpéjú ní àlàáfíà níbi ni a fi àdàgbà ọ̀run ṣíṣí kíkà ti ènì sí. Olúwàbùkọ́lá Ayakó nígbà tí a máa pàdé ní ọ̀la. Ó dàbọ̀.